àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì, òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mósè mọ Ọlọ́run lọ́kan, Mósè ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láfi ní ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah, kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa, ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa, ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù Allah. Ìwà ni ó kù wá kù, ohunkóhun tá lè dá ká fi gbẹ́sìn ìjà Allah. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run, à ń ṣọpẹ́ f'Olúwa tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Láfi ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé Ìsìlámù ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé Ìsìlámù ẹ̀sìn ọ̀kan ṣoṣo. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتمه الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا، وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم، كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Ọlọ́run Ọba tí adúpẹ́ fún, ọba àṣọ tó dá gbogbo nǹkan ní méjì méjì tó wá ṣe ara ẹ̀ ní ẹyọ kan. Ọba tó dá ikú tí ò ní kú, ọba tó dá ọrùn tí ò ní sùn, ọba tó dá obìnrin tí ò ní fẹ́yàwó, ọba tí ó ní kí a máa fẹ́ra wa tóun ò sì ní nǹkan kan tó fẹ́ fobìnrin ṣe. Ìkẹ́ Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run Ọba náà. Atọ́rẹ̀ kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tí Ọlọ́run bá fi ṣe òpin àwọn ànábì, Ànábì tó ṣe wípé lẹ́yìn ànábì mi ò ní dé mọ́, Ànábì tó ṣe wípé Ọlọ́run fún ní the final book and the last testament, Ànábì tó ṣe wípé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama òun ni ó tún ṣìpẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kí ó mọ bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀, agbègbè àti ààrẹ ní erékọ òjíṣẹ́ Ọlọ́run bá náà ti di ọjọ́ kan, yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim. Yawma la yanfa'u malun wala banun. Ọjọ́ kan, ọjọ́ tó ṣe wípé ọjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, ọjọ́ tó ṣe wípé gbogbo tá a bá ní ò ní wúlò, ọmọ tá a bá bí ò ní wúlò,
owó tá a bá ní ò ní wúlò, ìmọ̀ wọn ò ní wúlò, gbogbo nǹkan tó wù ká máa ní kó máa jọ wá lójú ìkankan ò ní wúlò ń bẹ̀. Illa man ata Allaha bi qalbin salim, àyàfi tí ẹni tí Ọlọ́run bá fún ní ọkàn àlàáfíà, àfi tí ẹni tí Ọlọ́run bá ṣe ní mùsùlùmí. Àbí Ọlọ́run gbogbo tí ó gbé wa kúrò ní Islam, Ọlọ́run fi ṣàdánwò fún wa o. La hawla wala quwwata illa billah. Àdánwò ńlá ni. Ẹni tó lówó tí ò lówó mọ́ tẹ́lẹ̀, àpadà sí ìgbà ni. Ẹni tó bímọ tọ́mọ rẹ̀ kú, àpadà sí ìgbà ni. Àmẹ́ni tí ó jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ tó wá lọ bòmíì tó níbẹ̀ ni mọ̀nà wà, ìyẹn gan la padà sí aburú. Ọlọ́run fi kàn wá. La hawla wala quwwata illa billah. Mo kí màmá mi Alhaja Radiya Àyìnkẹ́ Fani, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan. Mo kí púpọ̀. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ wọlé ètò yẹ kẹ́ ẹ gbáke. Adẹ̀kú lọ́ńchì álbọ̀mù yìí tó jẹ́ ìjáde, barakallahu fi. Ọlọ́run fi báríkà sí. Ọlọ́run yóò wà lò ní sábà bí ìdáyà fáwọn èèyàn. La hawla wala quwwata illa billah. Mo kí ọ̀gá mi Sheikh Umar, ó kọ àkọ́kọ́ ìṣòro ó pè díẹ̀. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh, ẹ káàbọ̀ sí orí ètò, àti gbogbo àwọn tí wọ́n ṣe ń bọ̀ tí a tún lọ padà kí náà. Ṣùgbọ́n kí a tó léni pẹ̀lú ògo Ọlọ́run, in tí a fẹ́ yanjú lónìí, òun náà ni importance of comparative. The importance of comparative. Naam, Alhaja Radiya Àyìnkẹ́ Fani, mashallah, Ọlọ́run ó fi báràkà sí. The importance of comparative. Ṣùgbọ́n ká tó lọ bẹ̀, mo rí ìkankan lẹ́yìn tó ṣe mí léèmọ̀ díẹ̀. Ètò ṣe mí léèmọ̀ náà ni wípé ẹnìkan kú láìpẹ́ yìí. Wọ́n wá kọ́ ibi tí wọ́n sin sí, ibi tí wọ́n sin ẹni ẹ̀ sí, ọ̀gbẹ́ni ẹ̀, wọ́n wá dírẹ́sì sàárè yẹn dáadáa. Wọ́n wá kọ́ bí restroom. Wọ́n wá fa AC síbẹ̀. Wọ́n wá gbé chair síbẹ̀. Yẹ́mọ̀, bí pé alice òkú yẹn náà kí oòrùn mọ́ pa, kí wàhálà wọn mọ́ gbogbo àwọn tó bá débẹ̀ kí wọ́n jókòó, kí wọ́n subhanallah. Alákọ̀ọ́kọ́ ni pé gbogbo tí wọ́n ṣe yẹn pátá kò sí kankan tó lè bá òkú yẹn bẹ̀ bó ti wọlé kó mọ̀. Mo kí ọ̀gá mi Lawal Shakir, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan. Kò sí kankan tó lè bá òkú yẹn bẹ̀ àfi tó bá ṣiṣẹ́ rẹ̀ nìkan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní tí èèyàn bá ti kú, inqata amaluhu illa thalatha. Ànábì ní tí èèyàn bá ti kú, á dáṣẹ́ rẹ̀, á dá dúró illa thalatha. Lẹ́yìn mẹ́ta ìló lè bá. Lẹ́yìn ẹ̀ forget, kò sí kankan tó lè bá mọ́. Mo kí ọ̀gá wa Bashiru Bukola Adeshina, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You're welcome, sir. You are highly recognized, sir. So, àkọ́kọ́ ńbẹ̀ sọ́dákọ́tù járíà. Àwọn iṣẹ́ dáadáa tí òkú yẹn ti ṣe kalẹ̀ táwọn èèyàn ń benefit ń bẹ̀. Bóyá ó gbẹ́ kànga táwọn èèyàn tó yẹ pé gbogbo ìgbà tá bá ti ń pọnmi ń bẹ̀, àbí ó kọ́ mọ́ṣáláṣí, àbí ó gbin èso tó yẹ pé gbogbo ìgbà táwọn èèyàn bá ti ń jẹ ń bí èso yẹn ládàá ló mọ̀ bá. Ẹlẹ́ẹ̀kejì, al-ilm, ìmọ̀ tó fi sílẹ̀ táwọn èèyàn sì ń ṣàǹfààní ń bẹ̀, bóyá ó kọ tírà ni, àbó dálé kéwúlẹ̀ tó yẹ pé àwọn èèyàn ń wá bẹ̀, àbó ní school tó yẹ pé each time táwọn èèyàn bá ti ń lọ bẹ̀ wọ́n ń kẹ́kọ̀ọ́ ìmọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wal-waladu salih alladhi yad'u lahu. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun náà ni ọmọ dáadáa, ọmọ rẹ̀ alladhi yad'u lahu tí ń ṣàdúrà fún. Àwọn àfáà tún wá yẹn pé irú àdúrà wo lọmọ wọn ṣe fún òbí rẹ̀ tó ti kú, òun náà ni pé Allahumma ìrọ̀lọ́run bá ighfir lahu warhamhu, ìrọ̀lọ́run bá foríjì bá sì kẹ́. Tó pé nǹkan méjì tó kù nídìí yẹn, òkú tó ti kú, nǹkan méjì ló nídìí. Ìrọ̀lọ́run ò mọ́ṣà ìbá wa kẹ́, ìrọ̀lọ́run mọ́ṣà bá ṣàforíjì fún. Tó pé tọ́lọ́run bá ti ṣàforíjì fókù, dandan ni Ọlọ́run ó fi sínú kẹ́. Ẹ̀rí kí Ọlọ́run ọba àlekè ọlá kó mọ́ṣà bá foríjì àwọn tí wọ́n ṣe báyìí torí pé wọ́n mọ̀ láìda. Èmi kà á sí pé wọ́n mọ̀ láìda, àwọn ò pé kí èsì máa fẹ́ sí bàbá àwọn nínú sàárè kó má bàa kóru má bàa mú. Wọ́n tún wá kọ́lé lé lórí, wọ́n fa èsì, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n àti ẹ̀ tí ì ṣe tán, ó yẹ kán gba kétrà síbẹ̀ so that kí bàbá wọn máa jáde kó lè wá máa jẹun àárọ̀, kó máa jẹun ọ̀sán, kó máa jẹun alẹ́ tó bá ti fẹ́ perfect.
kọ́lọ́run kó ṣàánú wọn. A dúpẹ́ fún Ọlọ́run. Kí a tó wọnú ètò, our Soul Care Foundations, àwọn activities wa eléyìí tí a mójútó a fẹ́ sọ jáde so that ẹlòmíì ò mọ̀. So fáfàní àwa tí a bá mọ̀ a mọ̀ kó máa jẹ́ àǹfààní fún wa. Alákọ̀ọ́kọ́ ń bẹ nínú tí our Soul Care Foundations ìta mójútó lálákọ̀ọ́kọ́ ń bẹ ní pé comparative lecture, ọ̀rọ̀ tó jọ mọ́rọ̀ ẹ̀sìn, pé ká lọ chẹ́ẹ̀kì kí ni Islam wí, kí ni Christianity sọ, báwo ni ọ̀rọ̀ yìí ṣe rí, kí ni Buddhism sọ, báwo ló ṣe relate mọ́ Islam. Gbogbo àwọn nǹkan yẹn ó wà nínú tá à mójútó nínú our Soul Care Foundations. Ẹlẹ́ẹ̀kejì, Islamic lectures. We deliver Islamic lectures as well, bó ti yẹ pé níwọ̀nba èyí tí agbára wa bá ká, níwọ̀nba ti level wa, torí pé a kì í ṣàfà ẹnu ọgbà ká pera wa láàfà, àìṣàfà ọmọlé kéwú ni wá. Ṣùgbọ́n èyí tí a lè máa wí fáwọn ọmọlé kéwú bíi tiwa àbí àwọn tí ò tó wa, tá a sì lè máa gbọ́ra wáyé tí ò ní dàrú pàápàá, we deliver them. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ nínú àwọn activities wa òun náà ni pé a máa ń ṣàdúà as well, torí pé àdúà ni máa ń gbà agbára kọ́. Ẹlòmíì lè ní ẹ bá ń tọrọ àdúà fún bàbá mi tó ti kú, kọ́lọ́run foríjì, kọ́lọ́run kẹ́, we do that. Àbí nǹkan báyìí ni mo fẹ́ ṣe, ẹ dákun ẹ fàdúà ràn mí lọ́wọ́, we also do that as well. Bákan náà nínú àwọn activities wa òun náà ni house evangelism. Ẹ lè pè wá ká lọ bá àwọn family kan sọ̀rọ̀ pé Christian ni wọ́n, àwọn àríláìtì Islam, ká lọ bá wọn sọ̀rọ̀. We equally do that as well. A lè lọ, we do travel to anywhere. Kódà a máa lọ as far as Cotonou, tá lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ ń bẹ̀, as far as Lagos, ní gbogbo tó jẹ́ pé vicinity Nigeria yìí, a lọ bá wọn sọ̀rọ̀, house evangelism. Bákan náà, a sì lè ṣe interpersonal evangelism as well. Pé mo fẹ́ rán yín lọ sọ́dọ̀ ẹnìkan, mo sì fẹ́ kẹ́ bá mi bá sọ̀rọ̀. Mùsùlùmí ni tẹ́lẹ̀, ṣùgbọ́n tí ń yọ ṣọ́ọ̀tì lọ, ọlọ́mọdé aṣọ́ọ̀tì. Àwa máa ń torí o tó fi ń yọ ṣọ́ọ̀tì lọ, ẹ dákun ẹ bá sọ̀rọ̀. We do that as well. Bákan náà, matters relating to soul affairs, gbogbo tó bá ti jọ mọ́rọ̀ ẹ̀mí, counseling, marital counseling ni, personal counseling ni, group counseling ni, gbogbo ẹ̀ pátápátá. Bákan náà, ẹ tún lè fi wá ṣe bí overseer. A fẹ́ gbé bó síbì kan, a sì fẹ́ kẹ́ bá monitor ẹ̀. A fẹ́ ṣe mọ́ṣáláṣí síbì kan, a fẹ́ kẹ́ bá monitor ẹ̀. A fẹ́ ṣe nǹkan báyìí síbì kan, a fẹ́ kẹ́ bá monitor ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, we render it as well. Kọ́lọ́n bọ̀bà àlekọ́lá kó wọ́n ṣe dáadáa fún gbogbo wa. So ká tó wọnú ètò gangan, àfáà kan láti Republic du Benin, orúkọ àwọn jẹ́ Abdulwase, ilẹ̀ Germany ni wọ́n wà. Wọ́n ní ọ̀la ni ó pé ọdún kan tí bàbá wọn jáde láyé, bàbá wọn Sheikh Abdulrazak Ajao Hussein. Kọ́lọ́n bọ̀bà àlekọ́lá kó má ṣe bá ṣe àforíjì fún bàbá náà, kọ́lọ́n kó má ṣe bá wa kẹ́ wọn, kọ́lọ́n kó má ṣe bá gẹ̀ wọ́n, kọ́lọ́n kó má ṣe bá pa àwọn àṣìṣe wọn rẹ́, kọ́lọ́n bọ̀bà àlekọ́lá kó má torí àwọn àṣìṣe wọn, kó má torí ẹ̀ bá wọn wí, kó má torí àwọn àṣìṣe wọn, kó má torí ẹ̀ bá wọn jà. Wala hawla wala quwwata illa billah. Àwọn màmá wa méjèèjì náà tí wọ́n kù, tí àwọn náà ṣiṣẹ́ kù, àwọn màmá wa Moinat Aweni Hosseini àti màmá wa Subaidat Àjọkẹ́ Hosseini, kọ́lọ́n bá wà ní kọ́lọ́n kó bá ṣe dáadáa fún àwọn náà, kọ́lọ́n kó mọ́ ṣàbà dúró tí wọn. Gbogbo àwọn ọmọ tó kù, Ọlọ́run má ṣe kú wọn, má ṣe ní àkúfà fún àwọn tó kù, kọ́lọ́n kó jẹ́ kí ẹ̀mí wọn gùn. Gbogbo ibi tí wọ́n ro kan orí sí, Ọlọ́run kó ṣoore fún wọn bẹ́ẹ̀. Gbogbo ibi tí wọ́n ro kan orí sí, Ọlọ́run kó ṣoore fún wọn bẹ́ẹ̀. Lẹ́yìn ikú bàbá wọn, Ọlọ́run kó má ṣe àtúnṣe àgbéga fún wọn. Mọ́ wàá mú wọn kúrò ní Islam o, fẹsẹ̀ wọn rinlẹ̀ sínú Islam dáadáa. Wala hawla wala quwwata illa billah. Kí a wọnú lecture in totality. Mo kí ọ̀gá mi Sheikh Ridwanullah Abolore Ibrahim. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You are welcome, sir, and you are highly recognized. The importance of comparative.
about 20 years ago, to be precise. Nígbà tí ṣé 20 ni àbí 21 years ago, 1999. Nígbà tí a bẹ̀rẹ̀ sí kọ́ comparative lọ́dún náà lọ́hùn. Àwọn àfáà wa kan wọ́n ní àwọn hate comparative gan. Wọ́n ní reason táwọn sì fi hate comparative ni wípé àwọn ò fẹ́ máa fún Christianity ní recognition. Now, àwọn wá believe wípé quoting the Bible will give the Christians recognition. So the guy that quote the Bible, Christians won't believe that. So ẹ̀yin náà mọ̀ nípa Bible. Ìta tí ń pè yín sí láti ẹjọ́ ìkẹ́ wa kà náà lẹ ṣẹ̀ṣẹ̀ ń kà ẹ̀. Ẹni tẹ́tẹ́ bá farabalẹ̀. If you allow the Holy Spirit to lead you, you will see that you understand that salvation lies in Christianity. Oh, Orimas Kapapash. Ore to ṣe toru mo mo sko to baya. Yo mo ro be. Mo wá wò ké ẹ̀yin ti gbàgbé ni pé Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ní ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasanati wajadiluhum billati hiya ahsanu inna rabbaka huwa a'lamu biman dhalla an sabilihi wa huwa a'lamu bil muhtadin. Mo kí ọ̀gá mi Luqman Mas'ud Shekoni láti Risalatul Haqq lọ́hùn. Ọlọ́run kó má ṣe àbá ṣe dáadáa fún. Ọlọ́run bá ní ud'u ila sabili rabbika bil hikmati. Pèpè sójú ọ̀nà t'Ọlọ́run ọba rẹ pẹ̀lú làákàyè. Wal maw'izatil hasanati àti wáàsí tó rẹwà. Wajadiluhum billati hiya ahsanu. Ọlọ́run tó bá sì fẹ́ bá wọn jiyàn lọ́nà tó gbàdá. Kí la fẹ́ bá wọn jiyàn lé lórí? Ṣebí olórí tí wọ́n gbàgbọ́ ni. Àti tí wọ́n tó jẹ́ backing fún tí wọ́n gbàgbọ́. Like the Christians, they believe in the Bible. Ó lè bá Christians sọ̀rọ̀ àfi kó mọ̀ tó wà nínú Bible kò tiẹ̀ ní listen sí ẹ. Mo kí ọ̀gá mi Bashman Holyman. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You are recognized, sir. Ó lè bá Christians sọ̀rọ̀ kò ní listen sí ẹ àyàfi tó bá mọ̀ tí ń bẹ nínú Bíbélì. Ẹ wá gbọ́ Ọlọ́run tún kí n tó tiẹ̀ kọ́kọ́ lọ síbi mímọ̀. Ọlọ́run tún sọ nínú Quran chapter Quran chapter 3 verse 64. Quran chapter 3 verse 64. Ẹgbọ́n tó lọ́wọ́ bá náà wí mẹ́. Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Qul ya ahlal kitab ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum alla na'budu illa Allah ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون. Ọlọ́run bá ní ya ahlal kitab ẹ̀yin tá a fún ní tírà àwọn Yahudi àtàwọn Nasara kì í ṣe àwọn Christian o wọ́n yàtọ̀. Àwọn Yehudi àtàwọn Nasara. Àwọn Nasara, àwọn náà la fún ní Injil. Gbogbo àwọn ìwé wọ̀nyí has gone into extinction. Ààrí wọn mọ́. Torí pé Bíbélì kìí ṣe òun kọ́ ni kìtà t'Ọlọ́run bá ń sọ mẹ́. Bíbélì kọ́ ìhun. I think that is very clear. Ọlọ́run ní ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum. Ẹ jẹ́ ká wá síbi ọ̀rọ̀ kan tó dọ́gba láàrin wa. Àwọn ọ̀rọ̀ wo ló dọ́gba láàrin wa? Báwo la ṣe fẹ́ mọ̀ pé ọ̀rọ̀ dọ́gba láàrin wa? Àyàfi ẹ mọ̀ pé ordinarily àwa ti ka Quran. Àti máa ń t'Ọlọ́run wá sọ nínú Al-Quran. Ṣùgbọ́n kí ló wà nínú Bíbélì? Tá a fi wá proof wípé ọ̀rọ̀ kan dọ́gba láàrin wa. Hadha huwa. Báwo la ṣe fẹ́ mọ̀ ọ̀rọ̀ tó dọ́gba láàrin wa? Àyàfi ká ka Bíbélì. Kì wá ṣe wípé bóyá a fẹ́ ka Bíbélì a fẹ́ máa fi kírun Ọlọ́run máa mú wa. Kẹ́yìn wá ka Fátì àtẹ́nìsì bí bàbá àmọ́ alága ọlọ́kọ́ mọ́ ṣàbá ṣe dáadáa fún ọ. Èyàn wá ka Fátì àtẹ́nìsì ghairil maghdubi alayhim waladdallin àmín. Ní àtètè kọ́ ṣe ní ọ̀rọ̀ wá
ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Allahu Akbar. Irú máàmù bẹ́ẹ̀ ó ya wèrè ní àbórí rẹ̀ dàrú tí ò ní pọ́síbù láíláí. Ọlọ́run ní ẹ má jẹ́ á sin Ọlọ́run nǹkan tó yàtọ̀. A gbọ́dọ̀ sin Ọlọ́run míì lẹ́yìn Ọlọ́run, illallah lẹ́yìn Ọlọ́run. Nínú Bíbélì báwo ni wọ́n ṣe sin Ọlọ́run? Tàbí kí n kọ́kọ́ sọ pé lásìkò Mósè, kí ni Mósè pè Ọlọ́run fáwọn èèyàn? Ṣé mọ̀ pé kíka Bíbélì ni ó jẹ́ ká mọ̀. Ní Deuteronomy chapter 5 verse 7 and Deuteronomy chapter 6 verse 4, Olúwa sì wí fún Mósè wípé, gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni, annama ilahukum ilahu wahid. Ṣé pé tá a bá ka Bíbélì a lè mọ̀. Ní Mark chapter 12 verse 28, 29, 30 and 31, ọ̀kan náà àwọn kọ̀wé tọ̀ Jésù Kristi wá. Nígbà tó rí bí wọ́n ṣe ń bi Jésù léèrè ọ̀rọ̀, ó sì rí pé Jésù dá wọn lóhùn rere, ó sì bi Jésù léèrè wípé èwo ni èkíní nínú àwọn òfin? Jésù sì dá lóhùn wípé èkíní nínú àwọn òfin ni, gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni. Tábà tí ẹ̀mí tó wà ní Quran chapter 41 sọ́dọ̀ Fuslan verse 5 to 7, Ọlọ́run kúl ana basharun mithlukum yuha ilayya annama ilahukum ilahu wahid. Ọlọ́run ní ànábì, ana basharun mithlukum, abara bíi ti ilé mi, àmọ́ yuha ilayya, ìyàtọ̀ tiwa ni wípé ànábì Ọlọ́run lèmi. Àwọn aránṣẹ́ sí mi wípé annama ilahukum ilahu wahid, Ọlọ́run ọba yín, Ọlọ́run ọba kan ni. Ọlọ́run kan la máa sìn. Báwo làwọn tó wà ní Bíbélì, báwo ni wọ́n ṣe sin Ọlọ́run? Tá a bá ka Bíbélì, báwo la ṣe fẹ́ mọ̀ pé wọ́n sin Ọlọ́run? Ní Genesis chapter 17 verse 3, Abraham sin Ọlọ́run ní dojúbolẹ̀. Exodus chapter 34 verse 8, Mose sin Ọlọ́run ní dojúbolẹ̀. Numbers chapter 20 verse 6, àti Mose àti Aaron wọ́n sin Ọlọ́run ní dojúbolẹ̀. Ní Joshua chapter 5 verse 14, Joshua sin Ọlọ́run ní dojúbolẹ̀. Ní Matthew chapter 26 verse 39, Bíbélì ní Jésù lọ síwájú díẹ̀, ó sì dojúbolẹ̀, ó sì ń gbàdúrà wípé bàbá mi tí o bá lè ṣe. Revelation chapter 7 verse 11, Bíbélì ní àwọn màláíkà àwọn náà ń sin Ọlọ́run. Kódà in the book of Matthew chapter 4 verse 8, Bíbélì ní èṣù sì gbé Jésù lọ sí orí òkè gíga gíga ẹ̀wẹ̀, ó sì fi gbogbo ọba ayé àti ohun tí ń bẹ́nu rẹ̀ hàn, ó sì wí fún wípé ohun nǹkan wọ̀nyí ni èmi yóò fi fún ọ tí ìwọ bá lè wólẹ̀ kí o sì sìn mí. Bíbélì ní Jésù sì dá èṣù lóhùn wípé padà kúrò lẹ́yìn mi Sátánì, nítorí Olúwa Ọlọ́run rẹ àti kọ pé Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó máa sìn, òun nìkan ṣoṣo ni kí ìwọ kí ó máa forí rẹ balẹ̀ fún. Ìdí nìyẹn in the book of 1 Corinthians chapter 1 and Romans chapter 1 verse 25, ó ní àwọn tí ó yí òtítọ́ Ọlọ́run padà sí èké, wọ́n ń bọ wọ́n sì ń sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ. Ẹ̀dá ni wọ́n wá ń sìn ní ìsìn wọn sin Ọlọ́run mọ́. Jésù la máa sìn o, òun la máa sìnkú. Ọ̀pọ̀ ènìyàn ló wí pé ta lọ Ọlọ́run àwa? Jésù dá wa lọ́lá, òun la máa sìn. Ṣe bí ọba ò ṣe bí ọba, káyé lè bá mọ̀ ọ́ láyé mi ṣe bí ọba. Jésù ni wọ́n ń sìn, wọ́n sin Ọlọ́run. Wọ́n ládùn ṣe bí iṣẹ́ àgbúdọ̀ ṣẹbọ mọ́lọ́run. Àgbúdọ̀ mú nǹkan kan padà pẹ̀lú Ọlọ́run. Tábà wá kọ̀ tán láwọn ò ṣe, ẹ̀jẹ̀ wa sọ pé ó dá o, àwa ń tiwa o, Mùsùlùmí làwa, àwọn ò ní bá yín ṣe nǹkan tẹ́ ń ṣe. Àní bá yín sọ pé mẹ́ta nínú ẹyọ kan, ó takò làákàyè, ọ̀rọ̀ kèfèrí ni. Ṣùgbọ́n ká tó wá wọnú ẹ̀ àwọn nǹkan tó súnmọ́ dáadáa. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní a'udhu billahi minash shaitonir rajim. Ọlọ́run ní wa qul rabbi zidni ilma ní Suratu Taha verse 114. Ọlọ́run ní ìrẹ́ Ọlọ́run jẹ́ kí n lékún sí ní mímọ̀. So to show that knowledge is very important. Gbogbo tá à ń sọ yìí, the importance of comparative is a knowledge based or is knowledge based. Ìmọ̀ ni ẹni tí ò bá nímọ̀ kò lè ṣe. Torí pé ìmọ̀ ló ní àdínì wa kì í ṣọgbọ́n. Àwọn bàbá wa gbé sọ bẹ́ẹ̀, ìmọ̀ ló làdínì wa, ọgbọ́n ni. But Christianity ọgbọ́n ló ní. Bó bá ṣe lè dọ́gbọ́n tó, òun lówó ṣe wọlé sí. Kò sí bó ṣe lè dọ́gbọ́n tó nínú Islam, ó ò lè rí nǹkan kan. Tí ìmọ̀ọ́mù bá múra síṣẹ́ tí ń ṣe wàhálà kò ní rí kọ́bọ̀. Òun retí pé àwọn jàmáà ni ó mọ̀ fún ọ. Kódà aṣọ rẹ̀ ó gbó tí ẹgbẹ́ ó ju èrè lọ. Ṣùgbọ́n mọ̀ mi kì í lọ sí mọ́ṣáláṣí tí wọ́n náà múra dáadáa tó lo perfume.
ọmọ ìjọ tí ó fún ọ lówó gan òun gan yóò wò dáadáa irú owó tí ó fún ọ ṣùgbọ́n ìrínisí ìsọni lọ́jọ́ orí pé ìwọ gan ó tó nǹkan àwọn tí wọ́n mọ̀ fi lọ̀ náà ìwọ náà ò ní láìkẹ́. ẹlẹ́ẹ̀kejì ọlọ́run ní a'udhu billahi minash shaitonir rajim ọlọ́run ní kúl hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun ọlọ́run ní ṣé wọ́n jọra wọn ni alladhina ya'lamuna walladhina la ya'lamun àwọn onímímọ̀ àtàwọn tí wọ́n ní mímọ̀ ṣé wọ́n jọra wọn ni. níbòmí ọlọ́run ní hal yastawi al-a'ma wal-basir ṣáà lè fi afọ́jú tá a lè fi wé ẹni tó rí náà ṣé pọ́sibù ká fi afọ́jú ká fi wé onímímọ̀ àbí ọlọ́run la yastawi ashabun nar wa ashabul janna ṣáà lè fi èrò àlìjẹ́nà káwá fi wé òun náà lára kò jọra wọn. bákan náà ọlọ́run bá ní أعوذ بالله من الشيطان الرجيم يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات Ọlọ́run ní ẹ̀rí àwọn onímímọ̀ Ọlọ́run ní a gbé wọn ga ويرفع الله الذين آمنوا منكم àwọn olùgbàgbọ́ òdodo Ọlọ́run ní a gbé wọn ga والذين أوتوا العلم درجات Ọlọ́run ní ẹ̀wà àwọn onímímọ̀ àtúnwá gbé wọn ga ju àwọn الذين آمنوا lọ tó bí àwọn الذين آمنوا kẹ́ tó lè gbàgbọ́ ìmọ̀ làkọ́kọ́ tó gbọ́ lọ́ni wa'lam ẹ kọ́kọ́ lọ mọ̀ ìmọ̀ ni ó sọ yín di olùgbàgbọ́ òdodo kẹ́ tó lè gbàgbọ́ ẹ kọ́kọ́ ní mímọ̀ ẹni pé nígbà táwọn bá pe ànábì náà ibi ìmọ̀ lọ́wọ́ pè sí a'udhu billahi minash shaitonir rajim iqra bismika alladhi iqra suratul iqra ẹ ti rí bẹ́ẹ̀ kàbẹ́ iqra bismillah iqra tí ọlọ́run bá sọ mẹ́ ọlọ́run pe ànábì síbi mímọ̀ ìmọ̀ làkọ́kọ́ anything téèyàn bá fẹ́ ṣe ìmọ̀ ló ṣáájú iqra bismi rabbika alladhi khalaqa máa kà pẹ̀lú orúkọ ọlọ́run ọba rẹ tó kọ́ bákan náà níparí a'udhu billahi minash shaitonir rajim ọlọ́run bá ní innama yakhsha Allaha min ibadihi al-ulama ọlọ́run ní ẹ̀rí àwọn tó páyà ọlọ́run ọba jù àwọn tó páyà ọlọ́run bá jù mí ní ìbàdí nínú àwọn ẹrúsìn rẹ̀ al-ulama àwọn onímímọ̀ ni àwọn onímímọ̀ àwọn ni wọ́n páyà ọlọ́run bá jù ṣó wá rí bẹ́ẹ̀ lẹ́nìí ṣé lóòótọ́ ni àwọn onímímọ̀ ni wọ́n páyà ọlọ́run bá jù lẹ́nìí pẹ̀lú bọ́lọ́run ṣe describe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Ànábì ni man yuridullahu bihi khayran yufaqihu fid-din Ànábì ni ẹni tọ́lọ́run bá fẹ́ dáadáa fún yóò sì jẹ́ kẹ́sìn òye torí pé ìmọ̀ pé kẹ́sìn òye èèyàn ìmọ̀ ni. Now aláwọ̀kọ́ nínú tí a kọ́kọ́ mójútó nínú ọ̀rọ̀ comparative òun ni wípé àwa mùsùlùmí a sọnù láwọn abala kan torí wípé a yẹ fẹ́ ka Bíbélì which is very good for us ṣùgbọ́n ẹgbẹ́ lọ mọ̀ kìí ṣe pé a fẹ́ fi Bíbélì dájọ́ a fi Bíbélì dájọ́ Ọlọ́run ọba ti fún wa ní Quran ó sì ti fún wa ní hadith tàbí sallallahu alaihi wasallam tá a fi máa dájọ́ kìí ṣe Bíbélì láà fi máa dájọ́ rárá a ní fi Bíbélì dájọ́ so torí pé Al-Quran àti hadith ó ti wà ń bẹ̀ fún wa kí a dájọ́ ṣùgbọ́n kíka Bíbélì yóò ṣí ojú wa tá a fi tún padà rí the beauty of Islam. Bíbélì wa kíkà ó máa ṣí ojú wa tá a fi máa rí the beauty of Islam. Ọ̀pọ̀lọpọ̀ wa bóyá látàrí ilé tá a ti wá environment ibi tá a dàgbà sí àwọn peer group wa institution tá a lọ kò jẹ́ ká rí beauty Islam. Ẹlòmíì gan kì í lè sọ pé mùsùlùmí lòun àbí kẹlòmíì ti ṣọ́ọ̀tì ní orúkọ ẹ̀ ká má bàa mọ̀ pé mùsùlùmí ni yóò ti ṣọ́ọ̀tì ní orúkọ ẹ̀. ẹni iṣẹ́ àwò pẹ̀lú pé Bíbélì ó authenticate yóò jẹ́ ká rí the light of Islam yóò jẹ́ ká rí tí Ọlọ́run bọ̀ wà lẹ́kọ́lá tó ti sọ fún wa yóò ṣe báàtú ìtawà fúnra wa ti mọ̀ nínú ẹ̀sìn fàpẹẹrẹ. Bíbélì sọ̀rọ̀ kan in the book of Exodus chapter 31 verse 17 Bíbélì ní àmì ní ṣe láàrin Ọlọ́run
àti àwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì wípé Ọlọ́run dá ọ̀run ohun ayé fún ọjọ́ 6 ní ọjọ́ keje ó sinmi ó sì tún tura. God rested and he became refreshed. Ètò àánú Bíbélì ni. Bíbélì ní God rested and he became refreshed. Wàhálà tí Ọlọ́run bá ṣe for good 6 days ó pọ̀ débi wípé ó wá ní láti sinmi kọ́pọlọ rẹ̀ ó lè pé padà torí wípé ìyẹn Ọlọ́run kó gíráfù tó kó sìmẹ́ǹtì tó rù ó pọ̀ débi wípé àti rin gbogbo tó lò ó pọ̀ ó wá ní láti wá sinmi pé ẹ wo ẹ lè pa mí jàre ẹ jẹ́ kémi náà sinmi. God rested and he became refreshed. Ṣé mọ̀ pé Ọlọ́run máa ń parí ọ̀rọ̀ pẹ̀lú wa ma yadhakkaru illa ulul albab. Onílàákàyè ló lè ronú sọ̀rọ̀ Ọlọ́run. Kí ẹ wá sọ pé Ọlọ́run ọba àlékè ọlá bó ṣe tóbi tó yẹ ó wá sinmi ó sì tún tura. Ìyẹn that is the biblical documentary. Ṣùgbọ́n tí Quran sọ ni pé Quran chapter 50 surah to Qaf verse 38 Ọlọ́run wa laqad khalaqna samawati wal ard wa ma baynahuma fi sittati ayyam wa ma massana min lughub. Ọlọ́run verily lóòótọ́ adásánmà àtilẹ̀ àti tí ń bẹ láàrin méjèèjì fi sittati ayyam fún ọjọ́ 6 ṣùgbọ́n ọjọ́ keje wa ma massana min lughub. Ọlọ́run àká rẹ̀ ló bá tán. Ọlọ́run àká rẹ̀ kí la fẹ́ sinmi sí? Kí ni tó ṣe gíráfù tá a kó ló pọ̀ ni àbí yẹrì tá a kó ló pọ̀ àbí irin tá a kó ló pọ̀ àbí sìmẹ́ǹtì tá a kó ló pọ̀ àbí ìrìn tá a rìn ló pọ̀ débi pé a wà á wò pé ó yẹ ká sinmi o ara ń fẹ́ sinmi. Dẹ́nibò míì ní Suratul Waqi'a Ọlọ́run ní kulla yawmin huwa fi sha'ni ojoojúmọ́ lọ́lọ́run ọba ń ṣiṣẹ́ ló bá tán. Ọba tí wọ́n ń ṣiṣẹ́ lójoojúmọ́ yẹn ìjọ́ wo ló fi ń sinmi? Can anybody answer that question? Ìjọ́ wo lọ́lọ́run fi ń sinmi ẹni tó ń ṣiṣẹ́ lójoojúmọ́? Now, torí pé mo sọ lẹ́ẹ̀kan mo ní Bíbélì láàfi jẹ́rìí Kùránì láàfi padà understand ẹ pé okay ẹ tún jẹ́ mú kan sí wa. Nínú Bíbélì ní Genesis chapter 1 verse 26 and 27 Bíbélì ní Ọlọ́run ní come let us create man in our own image. Ẹ jẹ́ kí a dá àwọn èèyàn ní àwòrán ara wa. Ṣùgbọ́n nínú Al-Qur'an Ọlọ́run ní a'udhu billahi minash shaitonir rajim laqad khalaqnal insana fi ahsani taqwim. Ọlọ́run ní a dá ọmọ èdè ènìyàn in the best picture, not the picture of Allah. Ta ló lè mọ bọ́lọ́run ṣe rí? La tudrikuhul absar wa huwa yudrikul absara wa huwa al-latiful khabir. Ojú kan ò rí Ọlọ́run rí ṣùgbọ́n Ọlọ́run rí gbogbo ojú. Báwo la ṣe sọ wípé Ọlọ́run dá wa in his own image? Irú image wo nìyẹn? And that is why when you look at the Christians critically, ẹ rí pé perception wọn pẹ̀lú Ọlọ́run òun náà ni pé bóyá Ọlọ́run òun náà lórí bí mo ṣe ní, ó lójú méjì níwájú, ó ní imú, ó lẹ́nu, òun náà léyín, Ọlọ́run nírùngbọ̀n, but Ọlọ́run àgbàlagbà wa lòun tiẹ̀ òun dàgbà. Wọ́n wá ń fi bí structure ọmọ nìyẹn ṣe rí wọ́n fi ń wo bí tọ́lọ́run ṣe rí pé Ọlọ́run náà nílà láàrin ọwọ́ rẹ̀ náà òun náà ní ká márùn. Kódà àwọn àfáà máa ń sọ fún wa wípé ibi tá a bá ń kà ní Al-Qur'an pé ojú ọ̀hún Ọlọ́run bá ń bá wọn lọ ká má máa wò pé bóyá bí ojú tiwa ẹ ṣe rí lójú Ọlọ́run bá ṣe rí o àbí òun Ọlọ́run òun gbọ́wọ́ lé wọn lórí ká má máa wò pé bóyá tí gbọ́wọ́ tiwa ẹ ṣe rí òun náà lọ́wọ́ Ọlọ́run ṣe rí ó yàtọ̀ síra wọn. Lásìkò Imam Malik rahimahullah rahmatan wasi'a, Al-Imam Malik wọ́n ń ṣe wáàsí lọ́wọ́, ọkùnrin kan bá wọlé ó bá ní Ar-Rahman alal arshi istawa. Ọlọ́run ọba Ar-Rahman ọba àjọkẹ́ ayé ó jókòó pẹ̀tẹ̀pẹ̀rẹ̀ sórí al-arashi ẹ̀. Arákùnrin yẹn náà wọ́n ń béèrè wípé kayfa istawa, báwo ló ṣe jókòó? Waqala Imam Malik rahimahullah rahmatan wasi'a. Imam Malik ní al-istiwa'u ma'rufun, pé Ọlọ́run jókòó yẹn tá a dámà ni o. Wal kayfiyatu majhul, kí àwọn sọ wípé báwo lọ́lọ́run ṣe jókòó nǹkan tó pamọ́ ni. Wasu'alu 'ani bid'ah,
ìwà máa béèrè ìbéèrè as regard that àdádálẹ̀ Imam Malik ní ẹlé ọkùnrin kú torí pé kọ́mọ́ lọ jẹ́ èṣù torí pé àdísì Ànábì sallallahu alaihi wasallam Ànábì ní ẹ̀rí àṣẹ̀tán yóò máa wá bá ọ̀kan nínú yín yóò máa wá béèrè lọ́wọ́ ẹ̀ pé man khalaqa kada wa kada èṣù máa béèrè pé ta ló dágbà ta ló dáwo ta ló dá sánmà ṣẹ̀fẹ́ sọpọlọ ta ló dálẹ̀ ẹ̀ sọpọlọ ta ló dági ẹ̀ sọpọlọ ta ló dẹ́lẹ̀ ẹ̀ sọpọlọ ta ló dátọ̀ títí Jésù fi wá sọ pé man khalaqa Allah ta ló dọ́lọ̀ gẹ́gẹ́. Ànábì sallallahu alaihi wasallam ní wa idha balagha ila dhalik tó bá ti débẹ̀ o fasta'id billah ẹ̀yà wáṣọ lọ sọ́dọ̀ Ọlọ́run innahu shaytan èṣù lẹ́rí ni èṣù nìyẹn ẹ má jẹ́ ó dà yín gbádànù ẹ tètè yá wáṣọ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba àlekíọ́lá. Torí pé nínú ta ọ̀rọ̀ sọ wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ti ń lọ ṣọ́ọ̀ṣì ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ti di Christians látàrí àìmọ̀kan bíbélì ìwé ayérayé bíbélì ọ̀rọ̀ Ọlọ́run bíbélì mo fẹ́ràn rẹ̀ bíbélì mi ni wọ́n máa gbé o bíbélì mi ni wọ́n máa gbé bí mo bá kà á máa tuntun kà bíbélì o bíbélì mi ni wọ́n máa gbé. Ká ní pé mùsùlùmí bá ti mọ̀ nípa ẹ̀sìn wa bẹ́ẹ̀ náà là ń ka báíbù ni kò ní àní níṣòro kankan rárá. Kẹ́nìkan dédé wá bá according for God so loved the world that he gave his only begotten son that whosoever believe in him will not perish but have eternity. I am the way, the truth, and the life, and no one cometh to the Father except through me. Tá a bá ń ka Bíbélì ni gbogbo àwọn nǹkan wọ̀nyẹn kò ní kódà arọ́mọ ìmáàmù tí ń lọ ṣọ́ọ̀ṣì. Lásìkò kan mo ti máa ń sọ fún wa nínú àwẹ̀ àlọ́ṣe wá sí ní Ìwó. Àwa parí àwọn ọmọ tó jẹ́lé àwọn ní àfáà ọ̀rọ̀ kan wà tẹ́ bá wa yanjú nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn àfáà wa àwọn ẹlẹ́yà tí ń lọ orí òkè lọ gbómi àdánwò nígbà tẹ́lẹ̀ a bá ń lọ orí òkè lọ gbómi àdánwò kí ni ó fọmi tó ń lọ lórí òkè lọ ṣe nígbà tó yẹ pé àwọn ọkọ wọn àwọn náà wọ́rì wọn àbìkítà táwọn kiri ó fi ń wọlé sí wọn lára. Wọ́n ní àìṣe kìíní kan àfáà ni ò jẹ́ kí àfáà mọ̀ pé abẹ́ àìlákàsí ni ò jẹ́ ká àfáà mọ̀ pé àjẹ́ níyàwó torí gbogbo tó bá ṣẹlẹ̀ yóò ní àmúwọ́ Ọlọ́run ni. A mùsùlùmí di Christian lóríṣiríṣi. Ìtẹ̀kẹ́ta gbọ́ lẹ́nu ìkan náà àwọn ọ̀gá wa kọ́lọ̀ kọ́ mọ́ṣà bá ṣe dáadáa fún ọ. Wọ́n ní tàbí kí n tó lọ síbẹ̀ ẹni pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun ni kọmpáìtọ̀ àkọ́kọ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tánàbí sallallahu alaihi wasallam ń convert nínú àwọn Yahudi gan. Ànábì ó sọ pé ẹ lọ wo inú ìwé yín nǹkan báyìí wà ń bẹ̀. Ẹ lọ wo inú ìwé yín nǹkan báyìí wà ń bẹ̀. Tó yẹ pé ìgbà míì wà tó yẹ pé níjọ́ kan Ànábì ni ó wà nínú ìwé yín pé ẹ tó bá ti ṣe zìnà tó jẹ́ abilékọ tó bá ti ṣe zìnà kan lẹ̀ ló kópa Ànábì ní kan lọ gbé wọn wá ní irọ́ ni kò sí ń bẹ̀ Ànábì ni ó wà nínú ìwé yín. Ìgbà tó wá gbé ìwé yẹn dé bá ṣe wá ń kàábọ̀ arákùnrin yẹn wá fi ọwọ́ bobi tí kinní yẹn wà ó wá kàbò mí ó wá sọ fún Ànábì gbá òpùrọ́ ni kò sí ní ìwé wa. Ìkànnì àwọn sàbẹ̀ wá níbi tó fọwọ́ bò ó ní dájúdájú òjíṣẹ́ Ọlọ́run ò ní parọ́ á já sí pé ìwọ gan ló parọ́ yá múwèé ọwọ́ ẹ̀ wá bó ṣe wá gbà ọwọ́ yẹn lọ́wọ́ ó wá kà á jáde ó wá rí ń bẹ̀ ibi tó wà pé ẹni tó bá ti ṣàgbèrè kí wọ́n lẹ̀ ló kópa. Torí pé tá a bá wo àwọn Yahudi àti ìwé wọn ẹ rí pé scripture yẹn Hebrew ni wọ́n kọ when it translated and perhaps it's for family. Àwọn ẹ̀sìn family ni wọ́n ẹ̀sìn propagate ẹ̀. Torí pé nínú ìgbàgbọ́ àwọn Yahudi ni pé bẹ́ẹ̀ bá ti pọ̀ sí nínú ẹ̀sìn yóò pollute ẹ̀sìn yẹn yóò corrupt ẹ̀ ó ní òṣè wọn pọ̀ ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe pọ̀ yẹn ni wọ́n ṣe ń dayérú bí wọ́n ṣe pọ̀ yẹn ó ní wọ́n ṣe ń dayérú. Torí pé tá bá sọ̀rọ̀ àwọn Nàsárà ìgbà tí Jésù dé làwọn Nàsárà dé before Jésù wọn sí nígbà tí Jésù dé
ó náà ni àwọn Nasara tí wọ́n dé. Bákan náà nínú Bíbélì ẹ rí wípé kò sí Trinity ń bẹ, but today the Christians will prove Trinity. Wọ́n ní Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ẹbí Christian léèrè pé níbo ni Jésù ti sọ wípé Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́? 1 John ni wọ́n quote fún yín. 1 John tí wọ́n quote yẹn náà ẹ lọ wò dáadáa, onílàákà yóò rí pé wọ́n sọ pé Ọlọ́run ni wọ́n o. Wọ́n kà sọ pé there are 3 that bear record in heaven and these 3 are one. Àwọn àmàbí tí wọ́n ti rí pé Ọlọ́run làwọn mẹ́tẹ̀ẹ̀ta. But they will continue to deceive us with all of this. So bí mo ṣe ń sọ lọ, arákùnrin tó bẹ̀rẹ̀ sí lọ ṣọ́ọ̀ṣì, kó tó di pé arákùnrin yẹn bẹ̀rẹ̀ sí lọ church, ọmọ rẹ̀ ló kọ́kọ́ ló gba Kírísítẹ́nì, ló bẹ̀rẹ̀ sí lọ church láláìmọ̀ wípé ọmọ ti ń lọ church. Bọ́mọ ṣe ń lọ church, aṣọ ti mú ìyá náà dání. Ìgbà tó yá, gbogbo àwọn àbúrò náà join, wọ́n ti lọ church. So ìjọ tí bàbá wa mọ̀ pé ọmọ ti ń lọ church ló bá gbọ́ ọmọ mú. Lẹ́ni máa dì sóne òun ṣọmọ mímọ́ ló pariwo. Ọmọ bá ní dádì ẹ ṣe mí jẹ́jẹ́, èmi nìkan kọ́ mo ń lọ church, gbogbo wa nínú ilé là ń lọ church. Gbogbo wa nínú ilé là ń lọ church. Bàbá àgọ́ òwe how can that be possible? Lójú ayé mi, over my dead body, over your dead body, because you are still living. Tí gbogbo wọn lọ church ló fi jẹ́ pé bàbá mi nínú ilé òun nìkan ní dẹ́sìn ṣe. Ìjọ bá sì ti kú báyìí, ìjọ náà lẹ̀sìn parun nínú ilé wọn. Àwọn ọmọ yẹn wọ́n wá mú váàsì kan wá nínú Al-Qur'an níjọ́ náà. Wọ́n mú Quran chapter 3 verse 55 wá. Ẹgbọ́n tó náà wọ́n bá sọ mẹ́rin. Quran chapter 3 verse 55. I remember when Allah said, "O Isa, Jesus, I will take you and raise you to myself and clear you of the forged statement that Isa is Allah's son, of those who disbelieve, and I will make those who follow you monotheism, who worship none but Allah, superior to those who disbelieve in the oneness of Allah or disbelieve in some of his messengers, e.g. Muhammad, Isa Jesus, Musa, Moses, etc., or in his holy book, the Torah, the Injil, the Quran, till the day of resurrection. Then you will return to me, and I will judge between you in the matters in which you used to dispute." Ní bàbá sọ pé àṣé òun ti ń ṣe ra òun láti ẹjọ́ yìí ni, àṣé Christianity lọ́nà. Máa wá mú báàsì wá pé Quran change me to Christianity. Ó ní Quran change me to Christianity. Ìdí nìyẹn tá a fi máa ń sọ fáwọn àfáà wípé ẹ má máa jẹ́ kó jẹ́ pé nínú Ramadan nìkan lẹ́ẹ̀ máa ṣe tafsiri. Tafsir should be constant. Torí èmi ò mẹ́ni tó sọ fún wa pé inú àwẹ̀ nìkan ni wọ́n máa ń ṣe tafsiri. Ẹ sì ní gbọ́ tafsiri níbi kankan àyàfi tí àwẹ̀ bá dé. Ìgbà tí àwẹ̀ bá dé, ìgbà ilé máa rí tafsiri lóríṣiríṣi. Àtẹni tí ò tiẹ̀ yẹ kó sọ̀rọ̀, ẹ máa gbọ́ tí ó máa sọ̀rọ̀ ńgbà náà torí pé ààyè ti wà fún wọn. Now, ẹ wá gbọ́ ìtọ́nà wọn bá sọ nínú verse. Ṣé mọ̀ pé nínú tí ó confused, because I can't call it conviction, it is confusion. Nínú tó confuse ẹni pé Ọlọ́run sọ ń bẹ̀ wípé ìrẹ́ Ísà, màá jẹ́ kí àwọn tí ń bá ń tẹ̀lé ẹ, màá jẹ́ kí wọ́n wà superior sáwọn tí ó tẹ̀lé ọ. Ẹ wá gbọ́ ètò ìṣẹ̀lẹ̀ lélẹ́yìí o. Let me pick it from verse 52.
Then, when Isa, Jesus, came to know of their disbelief, àwọn ọmọlẹ́yìn Jésù discover wípé ṣákùṣákà ń bẹ nínú ọkàn wọn. Yani, they were not straightforward as expected. Ìyẹn ni Jésù discover lára wọn. Jésù wá ní, he said, Jésù wá sọ fún wọn pé, who will be my helper in Allah's cause? Ta ni ó ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́? The disciples said, we are the helpers of Allah. We believe in Allah and bear witness, and we are Muslims. We submit to Allah. Our Lord, we believe in what you have sent down, and we follow the messenger Isa to write us down among those who bear witness to the truth. None has the right to be worshipped but Allah. So, and they plotted, and they disbelievers, they plotted to kill Isa, and Allah plotted too, and Allah is the best of all plotters. Allah wọ́n pète wa makaru wa makarallah, Allahu khairul makirin. Wọ́n pète láti pa, ṣùgbọ́n Allah náà pète wallahu khairul makirin. Allah ló dáa jù nínú olùpète. So, the next verse, tí ó wà á tẹ̀lé òun náà ni pé, and remember, when Allah said, "Oh Isa, I will take you and raise you to myself, and clear you of false statement that Isa is the son of Allah, Allah's son, of those who disbelieve, and I will make those who follow you." Ìyẹn ni wípé kì í ṣàwọn Christian, àwọn tó gbà tọkàntọkàn yẹn, Ọlọ́run ó wá separate wọn from àwọn tí ṣákùṣákà ń bẹ nínú ọkàn wọn. Hada wal ma'na. Ìtumọ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run ó separate, ṣe mọ̀ pé Yorùbá sọ pé ọ̀pọ̀ aláǹgbá ló dánú délẹ̀ àmì tinú. Tó bá dijọ́ pé ní àlìkíyámà, àwọn tó wá rírì tẹ̀lé Ọlọ́run ó yọ wọ́n sọ́tọ̀. Àwọn tí ò tẹ̀lé ojú wọn wà hàn síta pé ẹ̀yin yìí tẹ̀lé Isa. Yóò ṣe wá jẹ́ Christian. Àwọn Christian tí wọ́n tẹ̀lé Bíbélì gan. Like I used to say, that the Christians, their way is inversely proportional to what the Bible preaches. Ẹ máa wo nínú issue, ibo ni Jésù ti pàtẹ́wọ́, ibo ni Jésù ti kọrin, ibo ni Jésù ti lùlù, ibo ni Jésù ti jó. Lè rí kí wọ́n rí mú wá. Nínú Bíbélì, ó wà ń bẹ̀ wípé kóbìnrin ó borí. Wọn ò borí dèmí, despite pé wà nínú Bíbélì wọn. Wọ́n tún wá ń tako ìjáàbù tiwa tí ò tún kàn wọ́n. Torí pé anywhere tí wọ́n bá wà, wọ́n fẹ́ Christianize gbogbo ẹni. Wọ́n fẹ́ kó jẹ́ pé Christian nìkan ló wà ńbẹ̀. Ṣe. Ẹ̀yin ní ti yàwá náà ní tiwa. Tẹ́ bá decide pé ìhòòhò lẹ́ẹ̀mọ́ rìn, Ọlọ́run ti fáwọn aláṣọ, àwọn ò máa daṣọ bora wa. Walakinna akthara an-nasi la ya'lamun. Bákan náà, tí a bá lọ wo matters relating to marriage ní 1 Corinthians chapter 7 verse 25, ẹ rí pé ẹ lè rí tí Bíbélì sọ nípa marriage. Kò sí ńbẹ̀. But àwọn Mùsùlùmí lè ní ìtàwọn Christian bá ṣe làwọn náà fẹ́ ṣe. Ti Islam èéwù wá, ní bàbá Sheikh Adam, Ọlọ́run ṣàbá kẹ́ wọn. Bàbá ní wala haibu fi Yorùbá siwa nadinahum, wala haibu fi Yorùbá siwa nadinahum, kadini nasara la kadini Muhammadin sallallahu alaihi wasallam, la haibu fi Yorùbá siwa nadinahum. Yorùbá ńlá lébù kankara. Ibi tá lébù wá wà ní pé ibi ẹ̀sìn wa. Kadini nasara la kadini Muhammadin. Àwọn Arábí làwọn máa fẹ́ wò, àìfẹ́ wo bí Islam ṣe sọ. Ẹ wo bí Islam bó ṣe mú kí wedding kó rọrùn tó. Ṣùgbọ́n lágbájá ti ṣe, mo ti bá lágbájá ṣe, wọ́n gbọ́dọ̀ bẹ́ẹ̀ mi náà ṣe, lẹ́lòmíì jẹ gbèsè títorí pé ó fẹ́ ṣe wedding. Kódà ẹlòmíì gan aṣọ wedding ọlọ́ọ̀yá ni, bàtà ọlọ́ọ̀yá ni, ríǹgì ọlọ́ọ̀yá ni. Ṣé dandan ni? So, ẹ jẹ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ kí wọ́n ní ẹ̀kọ́ nípa Bíbélì. Bí wọ́n bá ṣe ní ẹ̀kọ́ nípa Al-Qur'an, ẹ jẹ́ kí wọ́n mọ̀ nípa Bíbélì náà.
torí pé ọjọ́ bá ti sọ pé for God so loved the world that he gave his only begotten son that whosoever believed in him will not perish but have eternal life. Tí ọmọ wa wà well tó bá fẹ́ fọpọlọ Christian ṣeré there are ways of doing that. But it's about in John 3:16 لأنه أكبر أحب الله العالم حتى ينزل ابنه واحد لكي لا يهلك من يؤمن به بل تكون له الحياة الأبدية. Òun náà kà sọ pé òótọ́ lẹ sọ evangelist torí pé ní Quran chapter 3 verse 19 ọlọ́ọ̀bá náà ní inna dina inda Allahi al-Islam. Ṣàgbé kò fẹ́ down question comparatively ni. Òun kàn rárá mẹ́rin ẹ̀sìn tóun náà ń ṣe wá ní Quran ọlọ́run sọ fún evangelist ọlọ́run náà sọ fún wa ní Quran chapter 3 verse 19 pé inna dina inda Allahi al-Islam. Ṣe pé ó jọra wọn bẹ́ẹ̀. Tí Christian bá sọ pé John chapter 1 verse 6 I am the way, the truth and the life and no one come to the Father except through me. Òótọ́ lẹ sọ. Ní Quran chapter 3 verse 85 náà ọlọ́run wà máa ń yá bùtàgì gọ́ìlọ́ Islami dínà fàlà yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin wa huwa fil akhirati minal khasirin. Ọlọ́run ẹnikẹ́ni ìbá jẹ́ èèyàn àbálìjẹ̀nú tó bá lọ wá ẹ̀sìn míì yàtọ̀ sí Islam falan yuqbala minhu ọlọ́run àní ìgbà ní ọwọ́ ẹ̀ láàníyẹn lọ́dọ̀ àwọn oníkéwú double negative ni an impossibility that can never be possible falan yuqbala minhu ọlọ́run ọwọ́ fil akhirah tó bá di tó gbé ní al-qiyamah the D-Day, the day of recompense, the day of igudi-pigudi, the day of utter commotion, the day of total disorderliness ọlọ́run ẹ̀ sọ fẹ́ ni ẹgbẹ́ mi lọ sọ̀ sí i ó yẹ kó tún mú nǹkan mi wá. Ṣùgbọ́n tá a bá fẹ́ máa fi ọpọlọ rẹ̀ ṣeré a máa wá dá lóhùn for God so loved the world that he gave his only begotten son. Àṣé Jésù ni begotten son Ọlọ́run. Àwọn ọmọ Ọlọ́run wà ní Bíbélì tó pọ̀. Exodus chapter 1 verse 22, Jeremiah 31 verse 9. A máa bẹ̀rẹ̀ sí kà bẹ́ẹ̀. A máa fi gbà báyìí ní báyìí. Kárí pé kò ní mọ̀ nípa rẹ̀. Ṣẹ́dẹ̀ mọ̀ àwọn èèyàn ọ̀lẹ ni wọ́n. Ọ̀lẹ ò sì lè ṣe Islam. Torí pé àwọn èèyàn ibi tí ó rọrùn òun ni wọ́n máa ń wá káàkiri ibi tí ò ní ṣe wọ́n ní wàhálà ẹ̀mọ̀ kí ló wà ní Christianity tẹ́lẹ̀ Christianity ọ̀nà ẹni Christianity rọ̀ gan gbogbo nǹkan wọn tó fi débi àwẹ̀ èyí wọn gba àwẹ̀ funfun èyí wọn sọ pé àwẹ̀ le àwẹ̀ funfun tẹ́ẹ̀jẹ̀ búrẹ́dì funfun tẹ́ẹ̀pò tíì funfun tí ó ní mílíkì funfun tí ó bá yín dín ẹyin funfun sí kí ló lè ń bẹ̀ ebe máa jẹ́ time to time kò le tó yẹ kí ló wá le níbi kéèyàn máa pàtẹ́wọ́ aládùúrà ló làtẹ́wọ́ aládùúrà ló làtẹ́wọ́ pàtẹ́wọ́ rẹ̀ kí ìyá rẹ̀ àbí bóun náà ṣe máa ń kọ́ aládùúrà ló là ká máa jó ogun oṣó gbogbo àtẹ̀pá ogun àjẹ́ gbogbo ogun èmèrè gbogbo àtẹ̀pá ló fi jẹ́ wípé tá a bá fẹ́ ran àwọn ọmọ lọ́wọ́ ẹ jẹ́ ká fi àwọn ọmọ síbi tí wọ́n ti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ọlọ́mọọmọ sí Christian school níbi tí ń pariwo pé praise the Lord olingo singo wọ́n wà padà ṣe fellowship nílé rẹ̀ ẹnìkan ní but àwọn school mùsùlùmí wọ́n yẹ standard wọn kì í standard ìwèrè wo lọ ń wá káàkiri tó jẹ́ ká yóò sinmi ọ̀n wá standard káàkiri lásìkò tí ò sí textbook lásìkò tí ò sí classroom lásìkò tí ò sí chair tí ò sí chalkboard tó yẹ pé lábẹ́ igi ni wọ́n ti ń kàwé ńjọ́ náà lọ́hùn tá ń ṣe lábẹ́ igi òrombó níbẹ̀ la gbé ń kẹ́kọ̀ọ́ wa inú wa dùn ara wáyàwáyà lábẹ́ igi òrombó kò sí sílábọ̀sì ń gbà yẹn o kò sí skíìmù ń gbà yẹn o kò sí lẹ́sìn nóòtì ń gbà yẹn o àwọn pòfẹ́sọ̀ àwọn tọ́lọ́run fẹ́ sọ di pòfẹ́sọ̀ ọlọ́run sọ wọ́n di àwọn tọ́lọ́run fẹ́ sọ di dókítà ọlọ́run sọ wọ́n di àwọn tọ́lọ́run fẹ́ sọ di lọ́yà ọlọ́run sọ wọ́n di standard wo lẹ wá ń wá lọ́dọ̀ àwọn tí ò mọ̀ lọ́hùn standard wo lẹ ń wá lọ́dọ̀ àwọn tí ò mọ̀ lọ́hùn àní ibi tí wọ́n bá kù sí ẹ sọ fún wọn ẹ sì bá wọn jà ẹ jọ túnṣe be an element of change you must be an element of change in that school. Tó bá rí pé nǹkan kan wà tí wọ́n ń ṣe tí ò dáa báwọn ẹjọ́ pawọ́pọ̀ kẹ́ ẹ túnṣe tó bá jẹ́ tiẹ̀ ṣé wọ́n fi rẹ̀ àbó sọ pé kọ̀ọ̀kan ó ẹjọ́ túnṣe ní tó bá kù tí ò ṣe ẹjọ́ fi kún that is it ẹ dẹ̀ máa wo àwọn mùsùlùmí wa yìí náà tá a bá wà bẹ́ẹ̀ àwọn ni ò ní sanwó wọn ò ní sanwó
wọ́n wà ní ẹ̀wọ̀n ní standard gbèsè tí wọ́n jẹ tó bá san bẹ́ẹ̀ yóò increase standard wọn tó bá sì mọ́ lọ Christian school wọ́n mọ̀ sanwó bẹ́ẹ̀ wọ́n ní jẹ́wọ́ ẹ wá lọ́mọ yín ó lálùbáríkà torí pé ẹ̀ ń ṣẹ̀sìn ní ẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ẹ̀sìn ní ẹ̀ fọmọ síbi tó ti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. níjọ́ kan nígbà tá a wà lẹ́kìtì a lọ bì kan àsìkò December ni so àwọn ọmọ yẹn wá ń kọrin there is power mighty in the blood there is power mighty in the blood wọ́n ṣeré ni o there is power mighty in the blood of Jesus Christ there is power mighty in the blood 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 of Jesus Christ there is power mighty. Mo wá jókòó ti àwọn ọmọ yẹn as a comparative student èmi màmá mo ń bá wọn ṣeré bàbá wọn jẹ́ láti lọ stop what nonsense are you singing mo wá ní ẹ̀sà ẹbí wọn lè jẹ́ ká máa kọrin ẹ̀ mọ̀ ń gbádùn orin tí wọ́n ń gbọ́ àbá ẹ̀yà look at you ìwọ àfà ìṣẹ̀lẹ̀ àfà àlàpẹ̀ ìwọ ń support ìbàjẹ́ ni àwọn máa ń kọrin tí ò dá à ń sọ fún ọmọ ká máa kọ mọ́ ìwọ wá sọ pé ká máa kọ lọ. mo ní ẹ̀sà ìtẹ̀ ìsanwó ni wọ́n gbé jáde ṣebí Christian school ló ń lọ ẹ̀ ó ní yes of course owó tẹ́ ẹ lọ rà ni wọ́n ń gbé jáde ó dá nísìnyí tẹ́ ẹ bá pa wọ́n lẹ́nu mọ́ ṣe lè pa wọ́n nílà ká ìmọ̀ ni tẹ́yìn bá pa wọ́n lẹ́nu mọ́ ṣe lè pa wọ́n nílà ká ìmọ̀ ni ibi tẹ́ ti mọ̀ báwọn ará bí ò fẹ́ràn wa kò sí bí Islamic school ṣe lè standard tó ẹ̀ ní ọmọ Christian gẹ́mẹ̀ torí pé ó yé wọn jù wá lọ kò sí bí Islamic school bó ṣe lè standard tó ẹ̀ ní rí Christian gẹ́mẹ̀ torí pé ó yé àwọn wá ń fọkàn balẹ̀ pé táwọn ọmọ tí wọ́n bá dé wọ́n lọ lé kéwú ṣe fẹ́ gbàǹtí teachers ti ṣe for good 8 hours ẹ fẹ́ gbà kúrò lórí ẹ̀ láyé kò possible torí pé teacher authority ni teacher jẹ́ fọ́mọ èyí tí teacher bá dẹ̀ sọ náà ni ó dúró nílà akáyọ ọmọ mo rántí a lọ ṣe sẹ́mínà kan ní Adó Èkìtì ńgbà náà àwọn Macmillan ni wọ́n organize sẹ́mínà yẹn man kan wà ńbẹ̀ is a linguist English ló ń kọ́ ní exu máa yẹn wá ní ó ní gẹ́ẹ̀kan tó yẹ pé ọmọ yẹn ò ṣe dáadáa ó fẹ́ẹ̀lì iṣẹ́ òun bíi mẹ́ta pé ẹlẹ́ẹ̀kẹrin gan wọ́n ṣáà ní ọ̀gá ẹ jẹ́ kó ọmọ yẹn máa lọ ẹ jẹ́ kó máa lọ pé òun ṣáà bíi pé kó ṣáà lọ kó má dá wàhálà lẹ̀ sóun lọ́rùn lòun fi páàsẹ̀. now coincidentally ọmọ yẹn wá jẹ́ tíṣà ẹni tó ga yẹn tó ṣáà tó ní kó máa lọ yẹn ó wá jẹ́ tíṣà ọmọ ọ̀gá yẹn ní school ẹ máa wo ọ̀rọ̀ náà ọmọ student yẹn university graduate yẹn ó wá jẹ́ teacher fún ọmọ ọ̀gá yẹn ní school tí ọ̀gá yẹn bá wá ṣe assignment fún ọmọ rẹ̀ as a linguist wọ́n bá ní English assignment onímọ̀mí ẹ̀ ó sọ pé kí bàbá ẹ̀ bá ṣe tí bàbá rẹ̀ bá ṣe kí ọmọ yẹn ó tó gbà pé nǹkan tí bàbá rẹ̀ ṣe dá ọ̀ǹtì tí teacher bá máa kẹ̀ ìgbà tí teacher bá máa kẹ̀ tó bá correct tó bá wá délé yóò máa sọ fún bàbá ẹ̀ pé my teacher said you are correct lọ́mọ tó pass on trial ẹ̀wọ̀n kan my teacher said you are right so àwa mùsùlùmí ẹ mọ̀jà finá sórí òrùlé sùn ìdí nìyẹn tí mo fi máa ń pariwo wípé in primary school you force them to learn in secondary school you guide them in university you let them be táwọn èèyàn bá ń pariwo báwọn fẹ́ kọ́ university kò sí nǹkan kan tó wà ńbẹ̀ dúró lọ let them start from secondary school primary school ibẹ̀ láti rí ọmọ ṣé wọ́n máa ń kọ́ ọmọ lẹ́sìn ní university ni ẹ má yọ̀dẹ̀ náà ẹ má pọnú náà ṣé wọ́n máa ń kọ́ ọmọ lẹ́sìn ní university ni ọmọ tí ó fi kiri kan gorí bí asẹ́ ògì báyìí tí ó mọ̀ pé ní down tí ó dẹ̀ wọ miniskirt ẹ̀ṣẹ́ sì wá nìyẹn ṣé ẹ fagídí kọ̀ǹpẹ́ẹ̀lẹ̀ kó lọ sí mọ́ṣáláṣí lọ kírun ṣùgbọ́n primary and secondary school àwọn ayẹyẹ nìyẹn ká má sì ṣàbòsí kọ́kọ́ wọn ní nǹkan tó yẹ kọ́kọ́ wọn kọ́ incorporate comparative sínú syllabus wọn kí wọ́n máa kọ́ wọn ní comparative these are the things tó yẹ ká jà fún ní àwọn Islamic schools wa ká máa kọ́ wọn ní comparative káwọn náà ká ti di gúrù ká tó kúrò ní school àmẹ́yìn wá ń pariwo university ó yẹ ká ti mọ̀ pé gbogbo ẹni tí bá ń pariwo university ní time tá a wà ó ń procure future ẹni kò
kò ń ṣe future Islam but it's future torí pé ó mọ̀ pé tóun ṣe náà kò lọ títí abẹ́lọ́wọ̀n èyí tí a wúlé ní ọlọ́run kó mọ́ ṣe ní ìbàlẹ́jọ́ aburú fún wa nílá ibi àti lọ́jọ́ gbẹ̀dẹ̀ àkíyàmà kò tó gbàdúrà mi ò máa jẹ́ nǹkan hallelujah kò tó gbàdúrà mi Allah kò tó gbàdúrà mi ò kò tó gbàdúrà mi kò tó gbàdúrà mi ò kò tó gbàdúrà mi máa jẹ́ nǹkan hallelujah kò tó gbàdúrà mi màmá jẹ́ ìṣíwí màmá jẹ́ ìṣìsọ́ o máa jẹ́ pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣìwí Allah màmá jẹ́ ìṣìwí o màmá jẹ́ ìṣìsọ́ màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìsọ́ máa jẹ́ pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣìsọ́ màmá ti ìṣíwí wọ́n má ti ìṣìsọ́ o àwọn tó ń pé Jésù lọ́lọ́run wọ́n má ti ìṣìsọ́ Allah wọ́n má ti ìṣíwí o wọ́n má ti ìṣìsọ́ wọ́n má ti ìṣíwí o wọ́n má ti ìṣìsọ́ àwọn tó ń pé Jésù lọ́lọ́run wọ́n má ti ìṣìsọ́. Now, mo sọ lẹ́ẹ̀kan mo ní nínú àwọn iṣẹ́ tí a ń ṣe ní our Soul Care Foundations àkọ́kọ́ náà ní comparative lecture. You can invite us anytime, any day, any minute, any second. I'm enjoying anywhere tẹ́ bá ti fẹ́ ká wá á wá for comparative lecture. Ẹlẹ́ẹ̀kejì for an Islamic lecture as well fún èyí tó yẹ pé kò ní mọ ju level wa lọ torí pé ọmọlé kéwú ni wá táfi láǹfààní láti bá àwọn ọmọ kéwú bíi tiwa tí level wa ò jọ jura wọn lọ àbí àwọn tó kéré tiwa. Ẹlẹ́ẹ̀kẹta àdúrà a lè ṣàdúrà gẹ́gẹ́ bí bá ṣe bẹ̀rẹ̀ lẹ́ni sí tí a tọrọ àdúrà fún bàbá wa tí Ọlọ́run kádà kí wọ́n ti jáde láyé ọ̀la ní òpin ọdún kan a lè ṣe bẹ́ẹ̀ náà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ẹ fẹ́ ká fi fàdúrà ràn yín lọ́wọ́ we can do that as well. Then bákan náà house evangelism I think a máa ti rí upload àwọn tá a bá lọ wo Ustaz Abdulhakeem lórí YouTube a ti máa rí àwọn nǹkan tàbí lórí Facebook page wa Soul Care Foundations ẹ ti máa rí gbogbo àwọn updating nípa house evangelism láti Amẹ́ríkà àwọn a máa invite wa pé ká lọ sí ibi báyìí ká lọ bí báyìí so kò síbi tá a lè lọ as long as tí a bá ti reach agreement pẹ̀lú ẹni tí ó fẹ́ràn. Bákan náà street dawa ládùúgbò wa a fẹ́ kí dawa owó di ń bẹ̀ inshallah a wà kò sí wàhálà bó jẹ́ 2 days ni bó jẹ́ 3 days ni a wà lò ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run tí ó sì ní náà wá ní oògùn. Bákan náà a tún lè pè wá náà for personal issue ẹni yìí a fẹ́ ká bá sọ̀rọ̀ ó ti ń lọ ṣọ́ọ̀ṣì. Bákan náà any matters relating to soul affair bóyá ní community kan a fẹ́ kọ́ mọ́ṣáláṣí síbẹ̀ àbí a fẹ́ gbẹ́bọ̀ ò síbẹ̀ a sì fẹ́ ká monitor it we can also do that as far as Soul Care Foundations is concerned. Mo fi àsìkò kí bàbá wa Sheikh Miftahudeen Agboro the MD Solabit ní Solabit ẹni pé ní Nàìjíríà ń sìn ọ̀rọ̀ náà ó ti di wàhálà so Solabit wọ́n bá yín fi sólà sílé yín tí ò ní sí wàhálà tó yẹ pé gbogbo ìgbà tẹ́ bá ti ń lò wọ́n wà nínú àwọn tí Ọlọ́run kádàrá tí wọ́n tọ́lọ́run ń lò fún wa wọ́n wà nínú àwọn tí wọ́n sponsor ètò wa kọ́lọ́run kó má jẹ́ kí Solabit kọ́lọ́run kó má jẹ́ ó bàjẹ́ iléeṣẹ́ náà Ọlọ́run má jẹ́ ó jóná gbogbo àwọn tá a bá fẹ́ ṣe confirm solar energy ẹ contact wọn ẹ ti máa rí wọn náà tábà orí page wa lórí Soul Care Foundations lórí Facebook ẹ ti máa rí níbẹ̀ náà so àwọn nọ́mbà tí a lè pè sí òun náà ni a ti rí lójú screen wa 08038609509 08053894901 so pẹ̀lú ògo Ọlọ́run very soon inshallah Ọlọ́run ti lo Solabit fún wa ní láti ṣe registration our Soul Care Foundations pẹ̀lú ògo Ọlọ́run èyí tó kàn sí ni pé ká open account pẹ̀lú orúkọ our Soul Care Foundations inshallah ta'ala so tá bá ti ṣe yẹn pẹ̀lú ògo Ọlọ́run á yọ personal account tó wà bí a wà fi account Soul Care Foundations account Soul Care Foundations òun láàmú á fi ṣe gbogbo àwọn activities wa bóyá afẹ́gbẹ́bọ́ ò ní community kan àti òsì mọ́ṣáláṣí tí wọ́n ti parí ni tá a sì fẹ́ bá wọn parí ẹ̀ lórúkọ Soul Care Foundations àbí a fẹ́ kọ́ mọ́ṣáláṣí kan síbi kan a sì fẹ́ kí ó jẹ́ pàwọ́ alásponsor àtà mọ́nítọ̀ ẹ̀ títí dìgbà tí yóò fi parí pẹ̀lú ògo Ọlọ́run àkáǹtì yẹn náà láàmú inshallah ta'ala very soon a máa rí gbogbo àwọn kẹ Ọlọ́run kó ń ṣe dáadáa fún wa. Àmọ́ kí ọ̀gá mi Bashman Oliman láti ìlú London lọ́hùn Ọlọ́run kó má ṣàbà ṣe dáadáa fún
la hawla wala quwwata illa billah. Mo kí ọ̀gá mi Sheikh Muhammad Jami Alaba Adegunwa Ọ̀tàpọ̀ one àwọn náà wọlé sórí ètò. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh, you are highly recognized, sir. Ọlọ́run ní bá làákàyín jẹ́ o, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. Iṣẹ́ tẹ́ ń ṣe sínú Islam Ọlọ́run ní jẹ́ ó dàrú, Ọlọ́run ní da ẹ̀yin náà rú mẹ́. La hawla wala quwwata illa billah. Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ibi tẹ́ bá bá dé, Ọlọ́run jẹ́ káwọn ọmọ yín náà lè gbé mbẹ̀. Ọlọ́run jẹ́ káwọn ọmọ yín ó ṣe tí ó yàtọ̀ sí tiyín o. La hawla wala quwwata illa billah. Ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run bá lọ́ba tí máa ń san ẹ̀dá lẹ́san, Ọlọ́run san yín lẹ́san olóore fi hadhihi dunya wal akhirah, nílẹ̀ ayé bí àti lọ́jọ́ ògbẹ̀rẹ̀ àkíyàmọ̀. La hawla wala quwwata illa billah. Mo kí ọ̀gá mi Bello Abdul Hafiz, Ọlọ́run kó máa ṣàbà ṣe dáadáa fún mi. Mo kí ọ̀gá mi Fadilatu Sheikh Ridwanullahi Abọlọ́rẹ Ibrahim, Ọlọ́run kó máa ṣàbà ṣe dáadáa fún mi. Mo kí ọ̀gá mi Yusuf Alabi, Ọlọ́run kó máa ṣàbà ṣe dáadáa fún mi. Mo kí Adédokun Hussein Taiwo, Ọlọ́run kó máa ṣàbà dúró tì. Mo kí ọ̀gbẹ́ni Ọlátúndé Ọlálékan, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọmọ ńlá kọjá bẹ́ẹ̀, ẹ ṣé mo dúpẹ́. Mo kí ọ̀gá mi lẹ́ẹ̀kan sí láti Risalatul Haq Lom, Sheikh Lukman Mas'ud Shekoni, Ọlọ́run kó máa ṣàbà dúró tì. Mo kí ìyá wa Muslima Balógun, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí àwa Patient Yusuf, Ọlọ́run kó máa ṣàbà dúró tì. Mo kí àwa Bashiru Bukola Adeshina, Ọlọ́run kó bá ṣe dáadáa fún. Mo kí àwa Lawal Shakiru, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run bá dúró tì. Mo kí alájà mi Alhaja Rọ́díà Àyìnkẹ́ Sani, kódà international student tí mo kọ́kọ́ gbà láyé Alhaja Rọ́díà Àyìnkẹ́ Sani ni wọ́n kàn ní wọ́n bá wọn lẹ́kọ̀ọ́ ńjọ́ náà ní tọ́wọ́ ọlọ́run kí wọ́n wà Nàìjíríà ń gbà náà. International student tí mo kọ́kọ́ lò láyé Alhaja Rọ́díà Àyìnkẹ́ ni. Ọlọ́run ní ba ọlá náà jẹ́ o, Ọlọ́run ní ba dáadáa ẹ̀ jẹ́. La hawla wala quwwata illa billah. Album tẹ́lẹ̀ ṣe release náà, Ọlọ́run kó ṣe ní àǹfààní fún àwọn ọmọ èèyàn, Ọlọ́run kó ṣe ní ọ̀nà okùnfà dáadáa fún wọn. La hawla wala quwwata illa billah. Mo kí ọ̀gá mi Umar, ókò àkọ́kọ́ yìí ó ṣòro pé díẹ̀, ẹ má bínú sí mi torí Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Àbẹ̀lọ́wọ̀n bá àlékí ọlá nígbà tí ó bá fi di ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, àwa lẹ́ẹ̀mọ̀ rí ẹ̀yin náà láàmọ̀ bá. لا حول ولا قوة إلا بالله. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه الآخرة وسلم تسليما كثيرا. اللهم نحن عبادك وابن عبادك وابن عمتك، ناصية بيدك، ماض فيها حكمك، عدل فيها قضاؤك. نسألك الله بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في الغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء حزاننا وذهاب همومنا وهمومنا، وأبدل في مكان حسن فرج برحمتك يا أرحم الراحمين. ولا حول ولا قوة إلا بالله. ولا حول ولا قوة إلا بالله. ولا حول ولا قوة إلا بالله. Mo kí ọ̀gá wa Hakim Yahya, Ọlọ́run ṣàbà ṣe dáadáa fún ọ. Ustaz Jami Adegunwa, wọ́n kọ́ bẹ̀rẹ̀ láti bí ọmọ oko, wọ́n ní ọmọ oko ni wá lóṣogbo, àsìkò wọ́n tún wá sọ di ọmọ Èkó, èmi ò sí lé gbé lẹ́kọ̀ọ́, so kẹ́ẹ̀tì ẹ̀kú máa pè mí lọ́mọ oko mi ó bẹ́tà jẹ́jẹ́ kí n sì jókòó sóṣogbo wọ́n bẹ̀. Ọlọ́run ṣàbà ṣe dáadáa fún mo kí bàbá wa Adébáyọ̀ sweet, Ọlọ́run kó bá ṣe dáadáa fún ẹgbẹ́ lẹ́yìn kẹrin pẹ̀láyé. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.